ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá nation ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pàápàá jùlọ ọmọ ilẹ̀ Yorùbá wọ́n ní ká gba Yorùbá ká dá dúró kí Ìgbò kó máa lọ káwúsá kó máa lọ kólúkálùkù dá dúró káwa náà gba Yorùbá nation tiwa. èyí ló gbé mi dé ọ̀dọ̀ ìkan nínú ọ̀jẹ̀ tó jẹ́ ọmọ bíbí ilẹ̀ Yorùbá. Bàbá, kí lẹ rí sí ọ̀rọ̀ Yorùbá nation? ẹ bá mi sọ̀rọ̀ sókè. ẹ ṣé gan-an kí Yorùbá bá kádá dúró òun ló dára nítorí pé ìyà yẹn ti pọ̀ jù ṣùgbọ́n tèmi rí ń bẹ̀ ni pé tí Yorùbá bá dá dúró àti Yorùbá nation a máa ní ìkẹyìn ìbúra ní tìbílẹ̀. ẹ farabalẹ̀ ọ̀rọ̀ nǹkan ìbúra ní tìbílẹ̀ yẹn ni ó wá yé mi, ẹ ṣàlàyé ẹ̀ dáadáa. ẹ ṣé bẹ́ẹ̀ bí òrìṣà Ògún láti mọ̀ pé ẹni tí ó bá dalẹ̀ ojú ọ̀sẹ̀ ni yóò rí ìjà Ògún. bẹ́ẹ̀ ni so tó bá ti lè ṣe búra yẹn gbogbo ká máa lọ déédéé èyí tí owó tó yẹ kó fi tún ìlú ṣe tó yẹ pé àwọn kan wọn kó dà sápò ara wọn wọn kó sápò ara wọn yẹn àwọn ni wọn ń na àtàwọn fámìlì wọn wọn mọ̀ pé ìyà jẹ lómìn. ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tiẹ̀ máa wò bàbá ń gbà mí pé tá a bá gba Yorùbá nation ta ló fẹ́ ṣe ààrẹ. ojú wo lẹ fi wo bẹ̀yẹn? kò síbi tí ààrẹ ṣéjà òde ní ṣẹlẹ̀. kò síbi tí ààrẹ ò ti lè wáyé nílẹ̀ Yorùbá tí ìbúra tó múnádóko bá ti wà kò ní sí ìjà a sì mọ̀ pé a máa rotate ẹ̀ nílẹ̀ Yorùbá bó jẹ́ state ogun ló wà nílẹ̀ Yorùbá wọ́n máa rotate ẹ̀ ní state kọ̀ọ̀kan kò ní sí pé à ń jà sí gẹ́gẹ́ bí ojú wòye tèmi. ọ̀pọ̀lọpọ̀ àwọn kan sọ wípé tá a bá gba ìjọba àbílẹ̀ tí Yorùbá bá dúró tá a bá gbà gẹ́gẹ́ bí state tiwa Yorùbá nation wọ́n ní àárí ọ̀pọ̀ àwọn owó rí iṣẹ́ wọ́n ní wọ́n á rí iṣẹ́ lọ́pọ̀lọpọ̀ iṣẹ́ ọ̀dẹ̀ pọ̀ káàkiri ṣùgbọ́n ìbéèrè kan wà tí mo fẹ́ bi í léèrè bàbá ṣé ẹ sì nígbàgbọ́ pé ìjà ò ní ṣẹlẹ̀ tá a bá di pé a gba Yorùbá nation yìí? ẹ ṣe lóòótọ́ kò sẹ́gun ẹ̀ kíjà má ṣẹlẹ̀ nítorí pé ó dàbí àṣẹgbéjọba lẹ́nìkan lọ́wọ́ tí ò tí ì máa ń lò àkọ́kọ́ dàrú kó tó di pé yóò wá tó padà. kí lẹ rí sí ìbò 2023? ìbò yẹn ọwọ́ náà ló wà o. torí ọ̀pọ̀lọpọ̀ àwọn kan sọ pé kò ní wáyé bí èmi bí ẹnìkan mi ìgbàdúrà kí ìbò 2023 wáyé. kí nìdí o. ẹ ṣé bàbá, ìdí tí mo fi gbàgbọ́ ni pé tí ìbò 2023 bá wáyé Yorùbá nation wa ń kọ́ ojú wo lẹ fi wò ó. ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan sọ pé àwọn fẹ́ dìbò táwọn bá fẹ́ dìbò fún àwọn ó dìbò fún Ìgbò tọ́jú ọmọ bíbí ilẹ̀ Yorùbá, àwọn kan sọ pé àwọn ó dìbò tàwọn káwọn dì fún Àtìkù. a sì mọ̀ wípé ọmọ kan ṣoṣo tá a gbé sílẹ̀ tọ́jú ọmọ Yorùbá náà ni Tinubu. gẹ́gẹ́ bí ìwòye tẹ̀yin ṣé ẹ gbàdúrà kí ìbò 2023 wáyé? ní tèmi lóye ńbẹ ni pé bẹ́ẹ̀ dìbò ẹni tí ó wọlé ó wọlé. nígbà kan la ti ń gbọ́ pé wọ́n ti ń dìbò ní Niger kó tó di pé àwọn ìjọba Amẹ́ríkà ló ká wọn. so jẹ́wọ́ kà sọ pé ẹ dìbò ẹ kàn sí ra yín náà ni àtòkè ni wọ́n ti máa parí iṣẹ́ wọn ní tí wọ́n ṣe. ní tèmi rí bẹ́ẹ̀ nìyẹn. so ká máa retí nǹkan tuntun lórí ọ̀rọ̀ Yorùbá nation. bẹ́ẹ̀ ni káfíńmọ́ wa ṣọ̀kan. káfíńmọ́ wa ṣọ̀kan. yẹ́ẹ̀ ni àwọn tá jẹ́ Yorùbá. bó o lẹ ṣe rí nípa ọ̀rọ̀ Sunday Igboho, kí lẹ rí ọ̀rọ̀ Sunday Igboho sí bàbá? torí takuntakun ni Sunday Igboho ní Yorùbá. bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì mọ̀ wípé Sunday Igboho ó gbìyànjú fún Yorùbá nation. ipa wo lẹ rí kí lẹ rí nípa Sunday Igboho? àkókò ni ò tí ì tó. bí àkókò bá tó bá tó yusuf fúrọ́ lanu àkókò tí Sunday Igboho ti ń jà àkókò tí ìtò tọ́ lọ fọwọ́ sí ìgbà tí àkókò bá tó ẹ rí i pé nǹkan yẹn yóò ṣeé ṣe. ẹ̀yin náà support Yorùbá nation. bẹ́ẹ̀ ni o pátápátá lẹ support ẹ̀. bẹ́ẹ̀ ni ẹ sì ń gbàládùra pé kí ìjọba Yorùbá káwa náà dá dúró. bẹ́ẹ̀ ni kí Haúsá máa lọ. bẹ́ẹ̀ ni kí Ìgbò máa lọ. bẹ́ẹ̀ ni ẹ rí i pé ìyà tí ń jẹ ọmọ Yorùbá bọ̀ ó ti pẹ́. ó ti pọ̀ jù. ìyà ti pọ̀ jù ìyà ti pọ̀ kò dẹ̀ ṣiṣẹ́. epo gan tún wọ́n gbogbo nǹkan ló tún wọ́n so àsìkò yìí ni wípé kólúkálùkù pín. ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sọ pé tó bá di ìparí ọdún yìí pé Yorùbá nation á pín. ojú wo lẹ fi wò? tó bá ṣe é ṣe bẹ́ẹ̀ kò sí tó bá ṣe dé náà àtúmọ̀dúpẹ́ náà ni. àfimọ́ra náà ni. so nǹkan tí gbogbo ọmọ Yorùbá máa retí níbàyìí ni Yorùbá nation. àbí o gẹ́gẹ́ bí ẹ̀yin ọmọ Yorùbá. bó bá ti wáyé ó ti wáyé náà nìyẹn. ó ti wáyé náà nìyẹn. bẹ́ẹ̀ ni mo ní gẹ́gẹ́ bí ẹ̀yin ọmọ Yorùbá wọ́n ọmọ Yorùbá. àwọn ọmọ Yorùbá tó bá ti wáyé ó ti wáyé náà nìyẹn o. níta àwọn ti retí ti pẹ́ tó bá tó wá dé ẹ̀ mà pé inú wa ó dùn ni. tá à ń ti ń retí ti pẹ́. bẹ́ẹ̀ ni ẹ bá kíyèsí tẹ́bá ní bá lọ lẹ̀ Haúsá ẹ̀rí pé gbogbo ẹ̀ ní ojú títí wọn ó ń dán kò sí ìyà kankan ò jẹ wọ́n lọ́hùn
nílẹ̀ Haúsá. ẹ wojú títì ilẹ̀ Yorùbá níbi títì mẹ́rin ló dáa. ìjà ni sá. ànígbà tí mo gbéra tí mo tiẹ̀ ń lọ sílùú kan bá a ṣe ń bọ́ sínú kòtò là ń bọ́ sí gegele bá a ṣe ń já sí gegele là ń bọ́ sínú kòtò. mo wá ní irú ìjọba àbílẹ̀ wo lélẹ̀ wọ́n níbo wọ́n ní sáà mọ̀ pé ilẹ̀ Yorùbá la wà ní kò dàbí ilẹ̀ Haúsá. àwọn Haúsá sì ń gbádùn jà wá lọ. àwọn Fúlàní sì rèé wọ́n ní Yorùbá ò lè pín. wọ́n sọ bẹ́ẹ̀ náà. wọ́n sọ lọ́kàn ara tí. ṣùgbọ́n àsìkò ni ò tí ì tó. básìkò bá tó wẹ́rẹ́ ni. ilẹ̀ Yorùbá ò pín. ó ti di dandan. ilẹ̀ Yorùbá ò pín. so èyí gan wà lára àwọn tó sọ pé kí Yorùbá ò pín. èmi gan fúnra mi gan sì fọwọ́ gbáyà pé ká pín náà lọ́fẹ̀ẹ́ dáa nílẹ̀ Yorùbá. láṣẹ Èdùmàrè pínpín yẹn gbogbo ẹ̀ ó sì bọ̀ sí déédéé lágbára Ọlọ́run. ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń wò pé tá bá tiẹ̀ wá pín ta ló lè kọ́kọ́ ṣe olórí orílẹ̀-èdè Nàìjíríà. ṣé èsì àwọn tí a ti ń dìbò fún náà ni bí àwọn Tinubu àwọn Ọbásanjọ́ àwọn ìṣèṣe àwọn yẹn náà kọ́kọ́ máa ṣe orílẹ̀-èdè olórí wa lọ. òótọ́ ni àwọn yẹn ni ó kọ́kọ́ ṣe é. ojú wo lẹ fi wò. torí ọ̀pọ̀lọpọ̀ sọ pé àwọn fẹ́ kọ́dọ̀ ó ṣe. ẹ̀gbọ́n mi àwọn yẹn ni ó kọ́kọ́ ṣe é àwọn ló ti lè máa bi tí bàtà tani lẹ́sẹ̀. ṣùgbọ́n ìgbà tí àwọn yẹn bá kú lu ọdún mẹ́rin tóbi kúrò níbẹ̀ ìníjọba òdìjọba ọ̀dọ́. bẹ́ẹ̀ ni. ní ìwòye ti yín. bẹ́ẹ̀ ni o àwọn yẹn ni ó kọ́kọ́ ṣe o yóò kọ́ sí ààrẹ nílẹ̀ Yorùbá lẹ́yìn wọn ni ìjọba àdìjọba ọ̀dọ́. torí ọ̀pọ̀lọpọ̀ ń sọ wípé àwọn fẹ́ kọ́dọ̀ ó ṣe káwọn àgbàlagbà yẹn má ṣe nǹkan kan mọ́. bẹ́ẹ̀ ni dábàá ti pín tán àgbàlagbà yẹn ní ọkọ rúlu wa. ká pín ní solution. lẹ́yìn yóò kan ìjọba ọ̀dọ́. yóò kan ìjọba ọ̀dọ́. tí a bá rẹ̀ ti ní ìbúra tó péye wọ́n tó bá pé onígbàgbọ́ ni ẹ́ ò ní lọ́sẹ̀ òṣèlú. wọ́n tó bá pé mùsùlùmí òdodo ni ẹ́ ò ní lọ bí òṣèlú. àwọn wo ni wàá sòṣèlú. àwọn tó bá ti rẹ́ẹ̀dì pé òun fọlọ́ tí ara òun láti lọ ṣe ìfẹ́ àwọn ọmọ ènìyàn. àwọn ọmọ ìlú. bẹ́ẹ̀ ni. àwọn aráàlú. òní ò débẹ̀. ìyà ń jẹ wá dáadáa. ìyà ẹ̀ pọ̀ jù. tààràtàrà ní ń jẹ wá. ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa gan ti ẹ̀ka wọn ti ẹ̀ríṣẹ́. ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì gan tó ti ẹ̀ríṣẹ́ èlò náà ń san fún. ìyà ni ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì kí wá láǹfààní ìwé tá à ń ká tá à ń pẹ́ra wa lórílẹ̀‐èdè Nàìjíríà. ìyà sì ti ń jẹ àwa àran Yorùbá bọ̀ ọjọ́ ti pẹ́. bàbá lásìkò yìí tó bá di ọdún tí ń bọ̀ ẹ nígbàgbọ́ pé irú àsìkò báyìí á ti gbàjọba Yorùbá nation. kọ́ ló yẹ kó ṣeé ṣe. lágbára Ọlọ́run gbogbo àwọn ọ̀rẹ́ yín àti gbogbo àwọn èèyàn yín ṣé Yorùbá nation làwọn náà ṣe àbíkílẹ̀ fún. gbogbo èèyàn mi gbogbo bá ti ń sọ̀rọ̀ tó ká pín náà ní wọ́n sọ. Yorùbá nation yìí ti gbogbo wa ni kó máa gbọ́dọ̀ bàjẹ́ torí kò sí ibòmíràn tí a lè lọ àjò ò lè dàbí ilé ẹ jẹ́ ká pọwọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbé kémi gbé Akọ́láwọlé Aláwọ̀dé ló kọ mi á tún máa pàdé bó bá yá